gbogbo ọba ládéládé ilẹ̀ Yorùbá ẹ jẹ́ dòdò wọn gbàgbé òdodo ó dá mi lójú wàyí pé kò sí ọba nílẹ̀ Yorùbá mọ́ orílẹ̀-èdè tó bá ti jẹ́ rìpọ́blíkì kì í sọ́ba níbẹ̀ fábàdà ẹni tí ẹ bá rí ní ẹgbẹ́ yẹn tẹ́ ẹ bá kò lọ́nà ẹ béèrè wò ọba tí ọba jáde kúrò nínú ìlú yọ kọ́kọ́ lọ rè é gbàṣẹ lọ́wọ́ kánsílọ̀ zọyẹ tó rí bẹ́ẹ̀ àbí ọ̀yẹ ọ̀rọ̀ bí ti ń ré kọjá ẹ̀nà ẹ̀ bọ̀ ọmọ aláṣọ ń wè kísà ọmọ ẹlẹ́ran wá ń jẹ gungun gbogbo ìyà tí ẹ fi ń jẹ gbogbo àwọn ènìyàn pátá ẹ̀yin náà ò ní lọ láì ní faragbọ́ta àgbà tó gbé bùkà ni ọpẹ́ ọmọ rẹ̀ àwùjẹ níbẹ̀ náà ni ẹ wá ń jẹ gàba lórí ilẹ̀ wa sẹ́yìn ọmọ wípé àrẹ́jímẹ́ǹtì lásánlásán nìyí ẹ kì í ṣe orílẹ̀-èdè gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín lọ́ba tàbí gómìnà ẹ lọ súnra kí kúrò lórí ilẹ̀ àjogúnbá bàbá wa.